sí ara pé kùránì lápá láwùjọ ni kùránì lápá ní ẹlòmíì kódà kò mọ̀ túmọ̀ kùránì ọ̀hún ó sáfìgbọ́ pé wọ́n ní kùránì ló sọ bẹ́ẹ̀ tí a ní kíní yẹn lásán ń dà wọn ọ̀tá lórí wípé bóò ní ìwé ìtẹ́ ń lápá lára àwọn èyí tó báyìí àmọ́ nílẹ̀ apáta wí òun ní káwọ́kọ́ fìyí òun lọ́lẹ̀ náà laysa bi mujarradi tilawa wa laysa bi mujarradi al-hifz walakin bil-amal wat-tatbiq wal-mutaba'a ìjáde kùránì ó fi lápá lára wa tá a bá fẹ́ as an individual tẹ́yìn bá fẹ́ kárí kùránì ó rí fọ́ọ̀mù mi kó sọ mí déèyàn tí n bá fẹ́ kì í sọ ordinary mò ń kà á nìkan ìmọ̀ ká ara ẹ̀ ló wá àmọ́ nìkan kọ́ ìmọ̀ ha ara ẹ̀ ló wá àmọ́ nìkan kọ́ ìjáde kùránì ó fi lápá lára every individual àbí ọmọ tá a rò pa fẹ́ rí fọ́ọ̀mù ìjáde kùránì ó fi lápá lára rẹ̀ ó ní pé ìjáde kùránì ń wí ẹ̀jẹ̀ kó mọ̀ ṣiṣẹ́ lára rẹ̀ tẹ́lí pé yóò bá mọ kùránì ká bí kùránì bá ti ń ṣiṣẹ́ lára rẹ̀ tó ń fa kùránì ṣiṣẹ́ sì ní túmọ̀ rẹ̀ torí pé kùránì ò lè ṣiṣẹ́ lára rẹ̀ tó bá ti fa kùránì ṣiṣẹ́ tí wọ́n bá ti rẹ́dí àti mọ tẹ̀lé tí ń bẹ ní alukùránì ó wà lápá lára rẹ̀ tó bá lápá lára rẹ̀ tán kálẹ́ni táwọn èèyàn máa ń jí làárọ̀ ṣépè fún ni ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ojú tí bá rí ọ àbí tí ń gbọ́rọ̀ rẹ̀ wọ́n máa jí làárọ̀ láì rí ọ rí kí ni wọ́n máa ṣe wọ́n mọ̀ ṣàdúrà ní alùkùránì ó rí fọ́ọ̀mù rẹ̀ ẹ̀wà mọ̀ bí tí alùkùránì lágbára dé kò sírú aburú tó lè mọ́ bẹ láàrin èèyàn kò sírú ìdààmú tá a bá ní ayé wà nínú ẹ̀ alùkùránì ló yára lè chíǹjì gbogbo àwòrán burúkú tá a rò bá ń rí yẹn bayna ashiyatin wa duhaha bayna ghamdati aynin wa intibahatiha láàrin ìṣẹ́jú àyá alùkùránì ó sì rí fọ́ọ̀mù gbogbo ẹ̀ àmọ́ ní ọ̀nà wo kìí sọ̀nà mò ń ha nìkan kìí sí ọ̀nà mò ń ké nìkan ọ̀nà mò ń mú lò fi ṣiṣẹ́ tí wàá mọ̀ pé àwọn èyí tá a sọ yìí náà tá a fi ní fojú kéré ẹ̀ kéèyàn tó lè fi kùránì ṣiṣẹ́ náà ọmọ ká náà ni ọ sì mọ̀ náà ni ọ sì ha náà ni tó fi ní gbàgbé tálùkùránì wí yíò ní ó tó wá kan iṣẹ́ èyí tó ọ̀bá mọ́ ọ̀lẹ́ ṣe kíni ọ̀lẹ́ fi ṣiṣẹ́ ní àwọn kíní ò ṣe so papọ̀ mọ́